Qibla. It is something like that. Olori. Qibla. Ìdojúkọ original. Àlàó ọ̀jẹ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Àlàó ọ̀jẹ̀ ó máa jáde lọ́la. Àlàó ọ̀jẹ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Lọ́la. Tó bá jẹ́ torí ni ó máa kọ́ bó jẹ́ ti fi wọn á. Èlé. Àlùbáríkà. Àlùbáríkà. Ó lọ́dà. Aṣẹ́wódà. Ṣẹ́wódà. Aṣẹ́wódà wá ṣiṣẹ́ owó mídà. Ó yẹ mú àkáǹtì yẹn fún ọ, ó máa ṣe ilé ìtọ́ka. Aṣẹ́wódà wá ṣiṣẹ́ owó mídà. Ṣe 24 hours kó lọ ṣe tẹlifí fún. Kọ̀lẹ́ ó lọ́dà ó kọjá bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi ni. Kọ̀mpútà. 100 ẹ tẹ̀lé kẹ́nìkan tẹ̀lé wọn. Ẹjọ́ torí Ọlọ́run bóyá kẹtẹ̀lé wọn gbogbo ẹni tí ẹ bá ti promise wá bí ẹ jẹ́ ká ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹjọ́ ẹ má jẹ́ kó bá sí lórí artist wa. Pé kí ọmọ àbọ̀gùn Alhaji Saheed Ìṣọ̀lá Adé àbọ̀gùn Saheed akílẹ̀ gbogbo ti ṣẹ́rí ọlọ́fin tímọ́tímọ́ bí ọlámọ́mọ́nì tímọ́tímọ́ akílẹ̀ èmi ọ̀gá ẹ̀ Ètò èsì. Àbọ̀gùn Saheed. Akílẹ̀ àbọ̀gùn Saheed aláṣẹ Saheed bá tọ́jú àrò Lexus. Láti tọ́jú Adéọlá Mọ́mọ́nì. Bàbódóyè tuntun. Ìsmọ́ Bello. Ó yá nígbà yìí ẹ jẹ́ kí n pe olúwa mi big man jẹ́jẹ́ Abíọ́dún Ọláníyì ìjọba jẹ́ kí n jẹ Ọlọ́run jẹ́ kí n jẹ ẹ bá mi káàkiri ọ̀gá wa ẹ jẹ́ kọ́ta wa bọ̀ Àbọ̀gùn Saheed. Aṣọ kan ló lè mi àtọ̀rẹ́ mi wọ̀ tí ẹ wọ́n ju tèmi lọ. Bàbá ọpẹ́. Lexus. Ààrẹ. Àkókò àlẹ́kọ̀ọ́ November 15. Àwọn kìí yàgò bọ́ṣẹ̀ yìí dàgbà. Ti Adéọlá Mo Mọ́mọ́nì. kọjá yìí mi. Ọbẹ̀ joyè. Tẹ́ni tó fẹ́ fún mi lówó, mo lọ máa wọ ṣọ́pọ̀. Ìsmọ́ Bello. Èmi náà kókó kọ́ mọ̀ rà wọ́n fún mi ní. Wọ́n fún mi láṣọ yìí ni o. Ẹ sì lè tọrọ jù. Ẹ bá ń gbé jẹ́jẹ́ ìgbésùn bí ọ̀gá mi. Ìyá olóyè. Tó bá sọ bẹ́ẹ̀ á ṣe bẹ́ẹ̀ jẹ́jẹ́ gbogbo àgbàgbà àbábọ̀ ó pàṣẹ òru rẹ̀ jẹ́jẹ́. Ó jẹ́ ká bọ́ jókòó àjò òkú jẹ́ kó jókòó wọn tí ìrìbí jókòó. Ẹni ẹ bá fún àwọn ọ̀dọ́ bá jẹ́ sábọ̀nù. Ọmọ sáfì jígámì wà á bẹ̀rù. Jẹ́ kí n jẹ́. Ìjọ pàtí mi ni mo ti rí jẹ́ kí n jẹ bẹ̀rù. Wàláì. Big man. Ẹyin lẹ́mọ̀ ọmọdé mi gbé wọn wá. Lẹ́yìn ó ṣe lé gbàgbà fún mi nígbà pàtí tèmi. Big man. Lẹ́yìn pàtí ó tún ṣe dáadáa. Big man. Òun ló kọ́kọ́ dé. Aláṣẹ lobby ventures. Big man. Oya big man. Mo ní gbọ́kú àyà mi ní gbọ́kú wọn náà. Èmi lẹ́gbẹ́ bá fi standard lọ́lẹ̀. Big man. Eléyìí ó máa ń ṣe tán ni kò ń ṣe láàbọ̀.
ẹ̀fọ́ wà dúró ayé àwa ṣe ti wá fọ́lọ́ wọn ni. ẹ̀fọ́ wà dúró ayé. àbọ̀gbọ́rọ̀ yín gbàdúrà. ẹ jẹ́ kí n gbé ìṣẹ̀lẹ̀ àdé. chai. abàkúsá yìí. sábọ̀. ó bàbá báyẹ̀mí. akílẹ̀ ó. ó kílẹ̀. akílẹ̀ ló máa kí. abàkú wọ́yá ọ̀bọ̀ ìṣẹ̀lẹ̀ àdé. ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ mi yìí ti gbé. ó ti ní kọ́ mọ́wó wá o ẹ máa wo ẹ̀mọ́ wo o kí ti gbé abàkú. ìfẹ́ra yìí abàkú ti ránṣẹ́ o abàkú ti tẹ kéde yẹn sí ibẹ̀ jì. abàkú báyìí lọ wá abàkú àwọn ẹ̀sìn wa. ìṣọ̀lá kó fún wa lẹ́yọ̀ kan ìṣọ̀lá abàkú wọn ni kò mọ ẹ̀kọ́ ẹ ṣe kankan mọ ẹ o ẹ gbà ẹyin gbà mo wọ́n ní kò fún wa lẹ́yọ̀ kan ìṣọ̀lá. lọ bèrè lọ́wọ́ ẹ̀ náà ṣé wọ́n máa parọ́ ni ọ̀rẹ́ mi ni tó bá ní o fún mi méjì kan kò pọ̀ jù. abàkú. ọmọ kan tó wọ̀ sábọ̀ ọ̀gá wa akílẹ̀ ṣó tán. akílẹ̀ ti ṣorí báyìí. lórí ẹyẹ mi lórí ọ̀rẹ́ mi. òun tó ṣe ṣá. ó ti gángan fẹ́ yẹ̀yẹ́ mi ọlọ́run tó yẹ̀. wọ́n ti fẹ́ bojú wa. bàbá dásìdì fún. gbadébọ̀. ó ti gángan fẹ́ yẹ̀yẹ́ mi ọlọ́run tó yẹ̀. wọ́n ti fẹ́ yẹ̀ jù wa. kálọ́mù. kábọ̀ mú tó sọ pé o. Alhaji Usman Bello o àti ìrì o. ọ̀dọ̀ yín gbọ́dọ̀ láti kọ́kọ́ pé ẹ̀yin lẹ́ni àkọ́kọ́. àti ìrì o. ó ládà àìfẹ́ tí o. bàṣẹ sọ ló lọ lórí afẹ́fẹ́ o. bàbá Fansi ayára mú akéyìnbá mi. ẹ jábọ̀ sáà ní wa.